Ẹ kú dídí àsìkò yìí o, ẹ̀yin olólùfẹ́ wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún contribution yín lórí the last episode of Fuji Entertainment News, which is on Voice. That's all lórí Baribration ti bàbá wa late Chief Sikiru Ayinde Barrister, tó jẹ́ pé àwọn ni olùdásílẹ̀ eré Fuji, wípé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú eré Fuji. Ó dẹ̀ yẹ kí a máa celebrate bàbá wa gẹ́gẹ́ bí a ṣe ń celebrate Celebration. Eré Fuji ò ní bàjẹ́, eré Fuji a máa lọ síwájú. Ìdí tá fi dá ètò yìí sílẹ̀ ni pé ká máa sọ̀rọ̀ lórí nípa ètò eré Fuji, ká máa entertain gbogbo àwọn olólùfẹ́ oní Fuji káàkiri àgbáyé, kí a dẹ̀ tún máa gbọ́ contribution wọn, comment pé nǹkan báyìí ni a fẹ́ kí a ṣe ní inú eré Fuji tó lè mú eré Fuji tẹ̀síwájú. Torí eré Fuji jẹ́ nǹkan pàtàkì, ó jẹ́ orin pàtàkì ní orin ní ilẹ̀ Nàìjíríà. Torí ẹ̀ ni a ṣe ń ṣe ètò Fuji Music Entertainment News. My name is Prince Yomi Tejesho. I'm the director of Prince Tejesho Pictures. God Almighty is the founder. Welcome to Fuji Music Entertainment News. Mo fẹ́ ká sọ̀rọ̀ lórí Go Bag Fuji to BAM ti Nigerian Breweries. Àkọ́kọ́ náà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Go Bag tán ṣe Fuji to BAM tán ṣe, àti tó jẹ́ pé láti abẹ́ Nigerian Breweries. Gbogbo effort wọn náà ni pé láti lè pé kí wọ́n gbé orin Fuji sókè. Ṣùgbọ́n ìbéèrè kan tí mo fẹ́ ká béèrè, torí ẹ̀ mo sọ pé who is the next Pasuma? Who is the next King Saheed Òṣùpá? Who is going to be the next Adewale Ayuba? Who is going to be the next Ọmọ Rápálá Àkàndé Òbésèré? Nǹkan tí mo mean ni wípé ta ló máa tún kọ orin tó dàbí titi wọn? Ìgbà wo la tún máa rí àwọn olórin nínú Fuji tó máa dàbí àwọn olórin tí wọ́n ti make a good impact yìí? Yes, Fuji to BAM, organized by Nigerian Breweries, Go Bag, wọ́n gbìyànjú tí wọ́n fún àwọn upcoming Fuji musician ní opportunity, láti lè showcase talent wọn, ẹ̀bùn tí wọ́n ní gẹ́gẹ́ bí oní Fuji. Àmúdẹ̀ rí kà nínú news pé àwọn 40 wọ́n qualify fún semi final. Wọ́n ṣe ní Ọ̀yọ́ state, wọ́n ṣe l'Èkó, wọ́n ṣe ní Ondo, wọ́n ṣe ní many states, wọ́n ṣe l'Abẹ́òkúta, wọ́n ṣe káàkiri Nigerian Breweries. In fact, a gbé òṣùbà fún yín, ẹ kú iṣẹ́. Ọlọ́run á tún máa ràn yín lọ́wọ́ fún bẹ́ẹ̀ ṣe ń gbé eré Fuji sókè. Next Pasuma. Who is the next Saheed Òṣùpá? Who is the next King Saheed Òṣùpá? Who is the next Adewale Ayuba? Who is the next King Wasiu Ayinde Marshal? Who is going to be the next King Sule Alao Malaika? Ó ní pé ta ló máa tún kọ orin bí irú tiwọn? Ìbéèrè kan mo fẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Gbogbo àwọn tí wọ́n win ní Fuji to BAM under Nigerian Breweries, níbo ni wọ́n wà? After they've won as the winner of the Fuji to BAM, níbo ni gbogbo wọn wà láti ìgbà yẹn? Kí ló ń ṣẹlẹ̀ sí wọn? Kí ló dé tí àti rí ìkànnú wọn tó máa jáde, tí àwọn náà máa dàbí Pasuma tó máa gbé orin tó máa dàbí ọ̀rọ̀bọ̀kíbọ̀ jáde? Kí ló dé tí àti rí nìkan nínú àwọn tí wọ́n win ní Fuji to BAM upcoming kí wọ́n gbé orin tó dàbí Master Blaster ti King Saheed Òṣùpá jáde? Kí ló dé tí àti rí ìkan nínú àwọn tó win ní Fuji to BAM kí wọ́n gbé orin tó dàbí Bonsue Fuji ti Adewale Ayuba jáde? Kí ló dé tí àti rí ìkan nínú àwọn tó win ní Fuji to BAM kán gbé orin bíi Tàlàsọ 84, Tàlàsọ 84? Kí ló dé tí àti rí ìkan nínú àwọn tó win ní Fuji to BAM kí wọ́n gbé orin bí orin ìjó yóyó ìjó? Kí ló dé? Ìgbà tẹ́mi wò dáadáa, to my own opinion, mo fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ Fuji music tí ẹ̀ ń contribute sí orí àwọn ètò tá bá ti ṣe, torí contribution yín ìlọsíwájú gidi lórí ló jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sponsor Fuji, ọ̀pọ̀lọpọ̀ àwọn ní Fuji fúnra wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn companies tí wọ́n sponsor Fuji, tí wọ́n nífẹ̀ẹ́ sí Fuji, corporate bodies ni wọ́n ń ka message yín, tí wọ́n dẹ̀ ń wo ìgbésẹ̀ láti gbé fún eré Fuji láti lọ síwájú. Torí ẹ̀ mo sọ pé mo dúpẹ́ lọ́wọ́ yín, mi ò lè dá ṣe, àjọ máa ṣe náà ni. In tèmi wá rò gẹ́gẹ́ bí opinion tèmi, ẹ̀yin náà lè leave comment under
kẹsàn nǹkan tẹ́ bá fẹ́ so wọ́n á kà wọ́n á gbọ́ tèmi wọ́n á kà títí yín náà. Ó ní wípé kí ló dé tí àti rí orin tí ó dàbí orin Bonsue Fuji ti Adéwálé Àyùbá tá àti rí ó ti pẹ́ tàti rí orin ó ti pẹ́ tí àwọn báyìí ti jáde tí àti rí orin tó blow bíi Tàlàsò 84 tí àti rí orin tó blow bíi Joyoyo. Kí ló dé tó jẹ́ pé ó ti pẹ́ tí àti rí orin tó dàbí Ọ̀rọ̀bọ̀kíbọ̀ ti Ọ̀gá Ńlá One. Kí ló dé tó jẹ́ pé ó ti pẹ́ tí àti rí orin tó dàbí Master Blaster. Kí ló dé tó jẹ́ pé ó ti pẹ́ tí àti rí orin tó dàbí Arapala Overthrow nínú orin Fuji music. Gbogbo àwọn olórin Fuji tí a dárúkọ yìí wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bẹ́ẹ̀ nǹkan tó mi wò ni pé after tí wọ́n ṣe Fuji tó bá mi tán under Nigerian Breweries by Global, ó yẹ kí wọ́n gbé àwọn experts, kí wọ́n hire àwọn experts. I don't know, maybe they have done that, I don't know, but if they have not done that, this is my own advice. Ẹ̀yin náà lè leave comment kẹ́ advice wọn torí kéré Fuji lọ sókè ni kí Fuji má parun kó má lọ síwájú sí. Ó yẹ kó gbé àwọn expert jáde. For example, tẹ́ bá wo orin Master Blaster ti King Saheed Òṣùpá, tẹ́ bá gbọ́ nínú orin wọn ní Bímbọ́lá Mímọ́tì talented producer Àtòṣùpá Saheed talented musician àjọpọ̀ àwọ̀pọ̀ Saheed lóde kan ló fa tábà bí orin Master Blaster. We need people like Abímbọ́lá Mímọ́tì. Tẹ́ bá mọ̀ dáadáa, Abímbọ́lá Mímọ́tì wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú orin Fuji music. Tẹ́ bá wo Ọ̀rọ̀bọ̀kíbọ̀ ti Ọ̀gá Ńlá One, Ọ̀rọ̀bọ̀kíbọ̀ was written by Ọ̀gá Ńlá One, Alhaji Wasiu Alabi Pasuma Wonder, but Abímbọ́lá Mímọ́tì wọ́n rí arrange orin yẹn. Wọ́n sọ pé eléyìí náà kọ́ máa gbé síwájú, eléyìí ní kẹ́ gbé sẹ́yìn. Ó jẹ́ kí Ọ̀rọ̀bọ̀kíbọ̀ jẹ́ hit, worldwide hit fún gbogbo àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀rọ̀bọ̀kíbọ̀. Tẹ́ bá wo Master Blaster náà, orin tó gbé King Saheed Òṣùpá jáde, gbogbo èèyàn ló gbọ́ all over the world. Abímbọ́lá Mímọ́tì wọ́n ṣe níbẹ̀. Abímbọ́lá Mímọ́tì is a very good producer tó jẹ́ pé tí àwọn tí wọ́n win nísìn pẹ̀lú talent tán ní, tí wọ́n lè bá wọn kọ orin, wọ́n lè bá wọn write orin, wọ́n lè bá wọn rearrange ẹ̀ pé ok ẹ ṣe kọ́ báyìí. Tí a bá rírú àwọn ẹ̀rí ẹ̀ kán háyà rú àwọn expert báyẹn kán work lórí àwọn tí wọ́n win ní Fuji tó bam by Go Back. Ó yẹ kán háyà àwọn bí expert yẹn kán ṣiṣẹ́ lórí àwọn tó ń win ní Fuji tó bam yẹn, àwọn winners yẹn, kán ṣiṣẹ́ lórí lyrics wọn. Ìgbà yẹn la máa tó rí orin bíi Bonsue Fuji. Tẹ́ bá wo Bonsue Fuji dáadáa, I think maybe Sony Music ló gbé jáde nígbà yẹn. I think is it Sony Music or Premier Music at that time. Ó ní engineer kan náà ní Sony Music níbẹ̀ yẹn náà tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Adéwálé Àyùbá. Tó ti yé yín, àpapọ̀ àwọn iṣẹ́ ni tó yẹ pé àwọn expert bá àwọn jókòó. We need people that's going to help this upcoming Fuji artist tí wọ́n win ní Fuji tó bam ti Nigerian Breweries Go Back. We need expert tó máa bá wọn rearrange orin wọn tó bá kọ sílẹ̀, tó máa bá wọn rewrite orin wọn. Ìgbà yẹn la máa rí orin tó máa hit bíi Ọ̀rọ̀bọ̀kíbọ̀ ti Alhaji Pasuma Wonder. Ìgbà yẹn la tún máa rí orin tó máa hit. We need an hit. A rí pé láti ìgbà tí àwọn orin yẹn ti jáde àti rí orin míì tó hit báyìí nínú Fuji. Dó orin Fuji ń jáde bẹ́ẹ̀ kò tíì sí tó ṣèkìlẹ̀ tó dàbí àwọn orin yẹn. Àti àwọn rí àwọn artist tó dìde tó yẹ pé a lè sọ pé these are the Fuji artists tó máa take over lọ́wọ́ Alhaji Pasuma tí àwọn náà bá dàgbà, bóyá wọ́n pé 70 ni o 80 ni o or 90 100 tí àwọn náà máa take over lọ́wọ́ àwọn Alhaji Pasuma. That's my own advice. I need àwọn èèyàn tó máa bá wọn tó máa help àwọn artist, kì í ṣe pé àwọn kàn win lásán. Then that's number one. Then number two náà ni pé ó yẹ kí àwọn Global tí wọ́n organize Fuji tó bam Nigerian Breweries, ó yẹ kí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn artist tí àwọn Fuji musician superstars nínú Fuji musician tí wọ́n ti lórúkọ bí King Saheed Òṣùpá, bí Ọ̀gá Ńlá One Alhaji Pasuma Wonder, bí Alhaji Abbas Akande Obesere, bí King Sule Alao Malaika, bí Atawẹ́wẹ́, bí bàbá wa King Wasiu Ayinde Marshal. Gbogbo àwọn ní Fuji tí wọ́n jẹ́ olókìkí tí àwọn tí mi ò tún lè dárúkọ bí Alhaji Taye Currency. Ó yẹ kí wọ́n kọ́ bá wọn sọ̀rọ̀, kí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú wọn, kọ́ pè wọ́n fún meeting. Tí wọ́n bá lọ show àwọn olórin tí wọ́n ti win nínú Go Back mi nínú Fuji tó bam nínú Fuji tó bam ti Global organized by Nigerian Breweries. Ó yẹ kí wọ́n jẹ́ kó máa showcase wọn, kó máa fún wọn ní opportunity tó máa fẹ́ kọrin lórí stage, kó jẹ́ káwọn olórin yìí máa country, kó máa introduce wọn. Oh, this is the winner of Go Back Fuji tó bam 2018
2018 or 2017 or 2019 kàn jẹ́ kàn kọrin. Tí àwọn Alhaji Pasuma bá ń showcase wọn ní àwọn show wọn tó ń jẹ́ kàn máa kọrin tó máa fún wọn ní space láti kọrin, àwọn èèyàn á tún máa mọ̀ wọ́n sí wọn pé ẹni tó ń win lélẹ̀ wọn máa gbọ́ orin wọn. Ó yẹ kí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú wọn papọ̀. Eléyìí ló máa tún lè jàkárí another superstar in Fuji music, because I won't tell you lie, to my own observation gẹ́gẹ́ bí mi ṣe wò ó ti pẹ́ díẹ̀ tá ti rí orin tó jẹ́ hit nínú orin Fuji music. Ó ti pẹ́ díẹ̀ tá ti rí orin tó dàbí ọ̀rọ̀ bọ̀kíbọ̀. Ó ti pẹ́ tá ti rí orin tó dàbí Master Blaster. Ó ti pẹ́ tá ti rí orin tó dàbí Arapala Overthrow. Ó ti pẹ́ tá ti rí orin tó dàbí Ijó Yoyo. Ó ti pẹ́ tá ti rí orin tó dàbí orin The Fuji Creator, Fuji Garbage, Fuji Dimension. So for us to see this kind of music again, we need some experts láti work pẹ̀lú àwọn tí wọ́n mì ní Fuji to bam ti go back. Tá bá wò dáadáa a rí pé ní tá bá wò ní hip hop, okay, tá bá wò for example tá bá wò àwọn tó ń win ní MTN Project Fame, lára wọn a lot of them after tó ń win we à ń gbọ́n pa wọn now, but to me èmi tí gbọ́ kankan tá à ń gbọ́ tó wà náà tó ń gbọ́ pé they are superstar today. Talk of like people like Chidinma. If I'm right, Iyanya, I thought it's from also MTN Project Fame, I think. So another Project Fame báyẹn gbogbo wọn lárí wọn tó jẹ́ pé wọ́n jẹ́ superstar tó jẹ́ pé after tán wọ́n Project Fame tán àmọ́ wọn bẹ́ẹ̀ tá bá wo ti Fuji to bam gbogbo àwọn competition tó ń ṣe àti ìrí ẹni kan tápá ẹni tó ń win ni as the winner ní Fuji lélẹ́yìí o, Fuji competition kan tó ń ṣe lélẹ́yìí o, òun ló gbé album tó hit báyìí jáde, òun ló ń play báyìí tí gbogbo èèyàn like ẹ̀ kò tí ì ṣẹlẹ̀. So I need àwọn èèyàn helping hand, if possible irú àwọn Alhaji Pasuma, irú àwọn Saheed Òṣùpá kan sign wọn kí wọ́n wà kán gbé wọn jáde pé ok ẹni yìí mo sign wọn, at least ó ń ṣẹlẹ̀ nínú hip hop now. Mo ti sọ nínú one of the Fuji music entertainment program tá a ṣe é pé ìgbà tí Banky W to make it when he was well known, ó sign Wizkid, ó sign Skills. Wizkid was blown everywhere. Musician ni now bí olùbáwọn Alhaji Pasuma ṣe jẹ́ musician náà ni Banky W ṣe jẹ́ musician, but ó impact nínú other upcoming Fuji musician. Adúpẹ́ Ọlọ́run fún nǹkan tí Alhaji Pasuma ṣe nínú live brother wa Taye Currency, at least is a very good example, but we need more of that. We need more of that. Tá bá wo kinní náà, tá bá wo Olamide náà, Olamide sign a lot of people after àgbà tóun náà jáde tán tó great, ó sign a lot of people. Ara Olamide ni Adekunle Gold ti jáde, ara Olamide ni Lekesh jáde. Ó dá kí a máa rí àwọn onífújì náà kí àwọn náà máa sign àwọn kọ́mi irú àwọn tó ń win ní go back Fuji to bam yẹn. The time we can see another Fuji star, that is the time we can see another Pasuma, we can see the next Pasuma, we can see the next Saheed Òṣùpá, we can see the next Obesere, we can see the next Kwam1, we can see the next King Sule Alao Malaika. Ẹ má gbàgbé láti subscribe sórí television station wa. Ẹ click lórí button tó wà ní ìsàlẹ̀ kí ẹ lè subscribe sí orí television station wa. Then ẹ máa rí aago kan, ẹ máa rí aago kan ní ẹ̀gbẹ́. Ẹ click lórí aago yẹn náà so that tí a bá ti ṣe fídíò ẹ máa jẹ́ àkọ́kọ́ tó máa rí fídíò wa. Wọ́n ń pe aago yẹn ní bell. Ẹ click lórí ẹ̀. Ẹ ṣé mo dúpẹ́. Thank you very much and God bless you.